irede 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 e wa gbare korede ni jesu jesu Apostle na ni orilede Nigeria ayika lona npe gbogbo eniyan si ipade adura nla ni ti a pe ni irede eyi ti a nse ni gbogbo ojo jima akoko ninu osu every first Friday of the month osu keje yi yo waye ni ojo kini osu keje July 1, 2022 ibi ori ijo apostle na oworo osoki expressway olorun dake to Lagos ide aja ogun ase ire ade ona ala nigbati aje irere gbogbogbo ti ijo apostle na ni orilede Nigeria olusagutan ma oke ati awon iranse olorun miran ba nse ise iranse Ago mewa shale ni o 10 p.m. prompt Baba wa ninu oluwa Olusuagutan ES Awujide Alaga yega lona Ati igbakeji are ijo apostle na ni orilede Nigeria Yo ma sure fun gbogbo eyan Ero witi witi ni ketu ni agogo mewa shale ojo Friday Nitori oluwa yo fi ara re han Gege bi eni nla Olukede Olusuagutan LO Oladele Akowe agba eto isakoso ni ayeka lona